Olúwafẹ́mi Àyìndé Ọbádínà Olúarógunjó Jègèland Ògúnmọ́kùn 1 ló ń sọjọ́ ìbí. Àyìndé Ọbádínà ni mo fẹ́ kọrin ewì tó tọ́jú fún. Adúpẹ́ pé òkun ògo lóye Olódùmarè. Bàbá Olúdáyọ̀ ó ti ká àbámọ̀ bọ́nú, àìsàn ló ń lọ nígboro kò yàdọ̀ rẹ̀. Bàbá Olúwagbémiga ikú òrí ọgbẹ́ pa, Olódùmarè tó dá ọ sí làwa mọ́pẹ́ wá fún. Adúpẹ́ ọpẹ́ ọ̀hún pọ̀. Bàbá Olúwa ṣe máa bọ̀ wá sóde àríyá. Èmi Àyọ̀ní Akéwì mo mórin wá mo médè wá kájọ jíjó ọ̀hún tó dùn yùn gbà. Ta ló sọ pé òun òmènìyàn tí ń jẹ́ ọba Moses Olúwafẹ́mi Àyìndé Ọbádínà Ògúnmọ́kùn 1 Olúarógunjó Jègèland. Onínúure ni ó sì tún níwàáre pẹ̀lú. Bàbá àánú Olúwapọ̀ kì í fìyàn sínú, àtẹ̀wé àtàgbà ló kó mọ́ra, kì í jẹ́ ènìyàn lẹ́sẹ̀, kì í ṣàfojúdi, kì í fààyè gbàrẹ́ jẹ. Iṣẹ́ Olúwa múmúláyà rẹ̀ dé góńgó, ó sì tún níbẹ̀rù Olúwa pẹ̀lú. Ìwọ tó sọdún èyí náà kó o sẹ̀mí ìtayàtọmọ láṣẹ Elédùmarè. Bàbá Olúwabùkún mi máa fò fáyọ̀, Olódùmarè ló ṣe ọ́ lóore. Olúwafẹ́mi Ọbádínà Àyìndé àbíamọ tòótọ́ ni ọ́, ó tún ṣe é múyangàn láwùjọ. Elédùmarè ló gbé ọ̀gá, kì í ṣènìyàn rárá. Bó bá jẹ́ èèyàn ni wọ́n ti wọlé ọlápalẹ̀ láì bẹ̀sùbẹ̀gbà. Oògùn kọ́ ló ń gbéyàn sókè Olúwa ni. Àyìndé ò dédé borí ọ̀tá, ọgbọ́n kọ́ oore rẹ̀ ló papọ̀ jù. Bó ṣe ń ṣe fónílé ló ń ṣe fàlejò, ẹ ò ráyé bí, ojoojúmọ́ ló tún yan sàká ẹ̀. Kì í gbéraga, kì í ṣàfojúdi, àìmọye ẹ̀dá ló ti tara rẹ̀ gòkè. Ò ní fọdún èyí ṣàṣemọ́, ò ní bá wọn nájà wàràwàrà láyé ń bí. Àní wọ́n dòyì kákànga ni, kò ṣeé bínú kó sí. Ó ti rẹ́yìn ọ̀tá, ó ti rẹ́yìn òdì, ó ti wà nípò àtàtà. Ṣé bí ọjọ́ kìíní oṣù kọkànlá ọdún 2020 ni Ọbáfẹ́mi Àyìndé Ọbádínà ṣayẹyẹ ọjọ́ ìbí. Olúwagbémiga Ọbádínà, Olúwaṣeun Ọbádínà, Olúdáyọ̀ Ọbádínà, Àánú Olúwapọ̀ Ọbádínà, Olúwabùnmi Ọbádínà ló ṣayẹyẹ ọjọ́ èyí fún ọ bàbá rere. Wọ́n ní o ti sọdún èyí náà kó o sẹ̀mí láṣẹ Elédùmarè. Wọ́n ní ògo ìdílé ló jẹ́ lágbára Elédùmarè ò ní wọ̀ọ̀kùn. Èmi Àyọ̀ní Akéwì mo ní mọ̀mọ́lé bàbá rẹ Olójò ọmọ Ìjẹ̀bú, ọmọ Adúrúnmádé, ọmọ Adúrúnmọ́sùpẹ̀dẹ̀ jẹ́, ọmọ Olójò, ọmọ Adíjọ́jẹ́ yìí náà dùn, ọmọ apàgbò níjọ́ àsè. Ẹ̀yìn Ìjẹ̀bú kò máa gbọ̀mù, bàbá rẹ̀ finú rẹ̀ wẹ́dẹ̀, ọmọ wa ní makun, ọmọ àkárìgbò mẹ̀sìn, ọmọ afíjú Ìjẹ̀bú, èyí fọkọ rẹ̀ jápẹ̀nà. Ó ní bóun bá rọ̀bùn, bóun bá tọ̀bùn dé, tóun bá lówó lọ́wọ́, òun la fọkọ òun jọba nírẹmọ. Bílé rẹ̀ ti rí, ọmọ arẹwà lógèrè, ọmọ asúbí ẹyẹ, ọmọ olóòdè, ọmọ séèdè, ọmọ kólúwẹ̀, séèdè torí ọmọ ó kọ́ gbàgede, ó ní kógun má bàa kọ́mọ tòun lọ, ọmọ owó kò tán nílé, ọ̀rọ̀ òkùnkùn rèé ṣòro, ọmọ alágẹmọ, àfijó wẹniwẹni, ọmọ òjèrè, ọmọ àwọn gbọrẹ, ọmọ àwọn ńláyìn, ìgbòrè àṣà, ọmọ líìkà ọlọ́jà obìnrin, ọmọ afẹrúwẹ́wẹ́ rẹ mọ líìkà yìí rárá tó rẹrú kan yìí jẹ́ sàbí. Bí kò tọ́jọ́ ọdún sàbí kò bọ́ oko, ọmọ ẹlẹ́dìẹ̀ ògògòmàgò, èyí tó yé ẹyin àwo kẹ̀gbẹ́. Wọ́n lè bí léèrè pé ta ló kọrin ewì lálẹ́dẹ̀ orin. Àánú Olúwatósìn lórúkọ tèmi ń jẹ́, Àyọ̀ní Akéwì lórúkọ ìtàgé mi. Olúarógunjó ẹni ọ̀tá pètèpèrò kí wọ́n dọwọ́ ẹ̀ délẹ̀ tó jẹ́ pé pípele ló tún pele sí i. Ọ̀tá yínmúyínmú imú ọ̀tá kù rágórágó. Ta ló sọ pé kádàrá ò lè ṣẹ lórí ẹni? Àyìndé o gbọ́dọ̀ fetí sí tàwọn ọlọ̀tẹ̀ láyé ń bí, torí ẹni bá fetí sí tàwọn ọlọ̀tẹ̀ ó dájú pé onítọ̀hún ò ní débi tó ń rè lásìkò. Gbogbo ọmọ ló ní kí n wúre ọdún èyí fún ọ. Wọ́n ní pẹ́pẹ́pẹ́ ní sàárọ̀, àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà, kẹ́ẹ̀pẹ́ bí mọ́pẹ́ tí í pẹ́, kẹ́ẹ̀wà bí ọ̀wàwà, kẹ́ẹ̀dàgbà bí àgbàkan. Èyí tó fọmọ́wú sóńdè sọ́rùn lọ́jọ́ sí, ọmọ owú jẹjẹjẹ títí dódò kínní. Ọdọọdún ni dùndún dún, ọdọọdún ni dùndún dùn, ọdọọdún lẹ ó máa wà bí ọ̀wàwà. Lọ́lá Olúwa ẹ ò ní kánjú kú, kẹ́ẹ̀dàgbà bí ará òwúrọ̀, ìgbà ọdún kan ni. Ọdọọdún ló máa wà o, ọdọọdún ló máa wà o, àkàlàmàgbò kò pọ̀dún jẹ́rí, ọdọọdún ló máa wà o. Ọdọọdún ló máa wà o, ọdọọdún ló máa wà o, àkàlàmàgbò kò pọ̀dún jẹ́rí, ọdọọdún ló máa wà o. Ọdọọdún ló
rí ọ̀dọ̀ọ̀dún